last time tí mo travel lọ sí Canada mi ò sọ ìwọ gan mọ̀ tí mo lọ sí Canada gbà yẹn mo ní Canada mo pè petrol wo mo ti land safely on a so far floor so far so good kò ní bàjẹ́ let me see go. ìsìnkú yín ò ní ṣe oríire. wọ́n lè láìsẹ́nu. ó lè dá fún yẹn yìí. wo very useless girl ìyá rẹ̀ ló jọ ìkọ́tẹ́ kí ìyá máa ṣe pọ̀. o ṣe àgbà bricklayer mọ́tò mélòó ló ti rà. àdúgbò Ọlọ́run mo ti ra side mirror left. àbọ̀ ń ṣí mo ti ra air fresh àti màmá. kò yé mi wọ́n gbọ́. how many times did they tell you before you know that Nigeria is not. kí ni mo tún wá fẹ́ ṣe báyìí ṣé tèmi ò ti bàjẹ́. tí ẹ ti bàjẹ́.